Agame jókòó lé ìpilẹ̀ṣẹ̀ yìí. Agbọ́tẹ̀lẹ̀ ìpilẹ̀ṣẹ̀ yìí nìyọ̀nra. Agawe jókòó lé ìpilẹ̀ṣẹ̀ yọ̀nra ni arẹwà kálẹ̀ kí délé la jẹ́ kálà àti àpọ́yì yé rò mí ní ènì yìí a máa ṣe o a kú dédé gbà mí a kú àtìlẹ́yìn mi kí mo fẹ́ sọ ní ènì yìí jọ o èsì àjẹnù kan ọmọ ilẹ̀ pa èsì àjẹnù kan ọmọ ilẹ̀ pa o bú o ti rọ́nà ṣe rere jù ní ti bí ẹ ọmọ ilẹ̀ á pa ẹ́ ọ̀nà rọ̀ mọ́tò òye kí n rà sí pangolo ń ra yìí ọ̀nà kọ́lé òye kí n kọ́ yàrá méjì péré yìí ọ̀nà ọmọ ẹlọ́lọ́yìnbó wojú bò ọmọ akọ́kọ́ lọ́lọ́yìnbó ọmọ ilẹ̀ á pa ẹ́ o èsì àjẹnù kan ọmọ ilẹ̀ pa wíwá la yí padà gbogbo àwọn fọ̀kítẹ́ ní ojú yọ̀mẹyọ léhùn yóò hàn ó kà mí òwe bú ètè bá láyọ̀yọ̀ wọ́n èlè náà yọ̀ má jẹ́ jí ń tàn ẹ́ bá láyọ̀yọ̀ já lè bá ẹ yọ̀yọ̀ wọ́lá èlè náà yọ̀ má jẹ́ jí ló búkú ká gbá ẹ mú bọ́mọ nìkejì ẹ ti ṣe rere ó má lè pa ọ́ ní di o èsì àjẹnù kan gbogbo ó má lè pa ọ́ nù kan ó lè má ṣàjẹun ó lè má ṣe